Ǹjẹ́ mọ̀ pé Microsoft Excel lè jẹ́ kẹ́ ẹ ṣe function tẹ máa fún lórúkọ tó ń yìn ẹ súnmọ́ bí? Ẹ wo orúkọ tí mo kọ ọ́ sìn yìí, ibi gàárì wa tá ǹ tà, owó tá ǹ tà ní 2022, iye tá fẹ́ máa tà látọdún tó ń bọ̀. Mo wá fẹ́ wò pé kí ni percentage difference? Tí n bá ní kí n ṣe eléyìí láti lo mathematical equation sí, màá sọ pé new price mi minus old price divided by old price ni màá fi gé tẹ̀. Tí n bá fẹ́ kó jẹ́ percentage, á jẹ́ times 100 or kí n percentage number feature mi nínú Microsoft Excel. Ìyẹn ni pé màá ṣe báyìí pé equal to, tí n bá ṣe bracket pé C2 minus B2, tí n bá close bracket mi divided by B2. Nǹkan tó yẹ kí n ṣe mathematically nìyẹn. Tí n bá tẹ́ ń tà, ṣe ni pé 11% ní sìn, torí pé mo ti gbé mo ti format gbogbo column mi pé percentage ni kó rí gbogbo nǹkan tí n bá kọ síbẹ̀. Ṣé wá rí nǹkan tí mo kọ yìí, bóyá nínú sheet yìí or nínú workbook yìí, mo ṣì fẹ́ máa lo calculation yẹn lóríṣiríṣi ọ̀nà ńbẹ̀. Bóyá mo máa tún rí table mi ní báyìí tí mo fẹ́ ṣe nǹkan kan náà, or máa tún lọ sínú sheet mi mo fẹ́ ṣe nǹkan kan náà. Bí n fẹ́ máa tún ṣe gbogbo ìgbà, mo lè ṣe function fúnra mi. Báwo ni mo ṣe máa ṣe? Tí n bá tẹ equal to, tí n bá tẹ ẹwo lambda ni nǹkan tá fẹ́ lò, tí n bá tẹ lambda, bí mo ṣe ṣí bracket yẹn sí, ó ti ń sọ fún mi àwọn nǹkan tó máa gbà, parameters of calculation. Ẹ jẹ́ ká fọkàn wa lọ síbi mathematics wa. X and Y ni old price and new price mi. So mo fẹ́ sẹ́ pé àwọn variable méjì ni mo fẹ́ lò nínú nǹkan tí mo fẹ́ ṣe, X and Y. X mi jẹ́ old price, Y mi jẹ́ new price. Mo fi kọmá sí pé mo ti parí gbogbo àwọn variable tí mo fẹ́ lò. Mo wá fẹ́ sẹ́ pé nǹkan tí mo calculation tí mo fẹ́ ṣe òun lélè, òun ni X and Y wa náà ni. Ẹ má gbàgbé pé Y ni new, X ni old. Fọ́múlà tá a lò lẹ́ẹ̀kan yẹn, Y minus X, ṣé ìgbàgbé, divided by X ni fọ́múlà wa. Màá wá ti bracket mi, ẹ jẹ́ ìṣàlàyé nǹkan tí mo kọ. Mo ṣe lambda, mo open bracket, X and Y, X comma Y ni pé àwọn variable méjì ni mo fẹ́ lò nínú nǹkan tí mo ń ṣe. Mo fi comma sí. Lẹ́yìn comma kejì, mo wá fẹ́ ṣe calculation equation gangan tí mo fẹ́ kí function mi máa ṣe nígbàkúgbà tí n bá ti pè é. Òun ni pé kó lọ wá Y tó máa jẹ́ second variable, kó yọ X kúrò ńbẹ̀. Nǹkan tó bá jẹ́ kó divide pẹ̀lú X, mo ti parí function yẹn bẹ́yẹn. Ṣùgbọ́n mo wá fẹ́ yẹ̀ ẹ́ wò bóyá ó máa fún mi ní correct answer kó tó di pé mo lọ fún function mi lórúkọ. Màá wá ṣí bracket mi, màá wá fẹ́ sẹ́ pé X and Y mi dànù. X ni B2 àbí comma, then Y ni C2 comma, tí bá ti bracket yẹn, tí bá ti enter. Ṣé rí pé 11% yẹn náà ló fún wa. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo ṣe yìí ó ti gùn jù. Bóyá mo ṣiṣẹ́ yẹn sórí sheet mi, mo wá fún ẹlòmíì pé ìwọ náà máa fi ṣiṣẹ́ lọ. Ẹni ẹ lè máa wò pé kí ni gbogbo nǹkan tó ń jẹ́ lambda XY kò yé. Gbogbo ohun tí mo kọ yìí mo lè sọ di function tó jẹ́ pé màá kàn pé lẹ́ẹ̀kan, á dẹ̀ ṣiṣẹ́ yẹn. Kí ni nǹkan tí mo sọ? Ẹ jẹ́ kí n wá sí ìbáyìí, kí n wá copy function yìí títí dé ibi báyìí. Ẹ mọ̀ pé láti yẹ̀ wò ni mo ṣe fi B2 àti C2 sí. Kí n ṣe copy, mo ti copy bẹ́yẹn. Màá wá sí abẹ́ fọ́múlà. Látàbẹ́ fọ́múlà mi, màá wá mú name manager. Nínú name manager yẹn, màá ṣe new name manager. Orúkọ wo ni kí n pè náà? Ẹ jẹ́ kí n pè ní div percentage. Èmi mo fun lórúkọ div percentage nísìn. Ibo ni mo ti fẹ́ kó ṣiṣẹ́ nínú workbook yìí, kò ń ṣe sheet nìkan nínú gbogbo workbook yìí. Mo lè kọ comment síbẹ̀ fún ẹlòmíì tó bá fẹ́ lò, kí n sọ pé X is old price. Kí n sọ pé might lọ ṣe bẹ́ẹ̀. Kí n sọ pé X is old price. Kí n sọ pé Y is new price. Ẹ̀wò kí n wá síbi refers to, máa yọ nǹkan tó wà níbí báyìí kúrò. Màá wá paste nǹkan tí mo copy yẹn síbẹ̀. Ṣe rí kí lambda bracket yẹn gbogbo nǹkan tí mo copy nìyẹn. Tí n bá ṣe OK sìn, mo ti fún un lórúkọ mi. Tí n bá close ẹ, jẹ́ kí n yọ 11 yìí kúrò ńbẹ̀. Ká wá tun wò, kí n ṣe equal to. Tí n bá fẹ́ pe gbogbo ohun tí mo ṣe lẹ́ẹ̀kan tó gùn yẹn sìn, tí n bá kàn ti tẹ div, ẹ rí pé ó ti bá mi gbé div percentage jáde. Ó tún ti sọ comment síbẹ̀ fún ẹni tó bá fẹ́ lò láti mọ̀ pé X old price ló máa kọ́kọ́ mú kó tó mú new price. Mo ti mú sìn div X mi. Kí ni X mi? B2.
comma kini y mi c2 tin ba kan si se be yen o ma sise yen mi ni lati so pe ko lo yo kuro ko divide mo mo ti so gbogbo yen di function tin ba se enter nsin e ri pe 11% yen na lo ti se fun mi tin ba fa wale nsin o ti se fun mi ka ni mo wa si bi bayi na mo ko awon figure meji mi si bi bayi na nsin tin ba si bayi ma kan se equal to mi ni la nilo lati ma ko gbogbo itan ti mo ko lekan yen mo tin ba to ti mu function yen x mi comma y mi o ma lo automatically o ma lo mu funra re pe nkan to ni ki n se si x and y ni pe ki lo wa percentage difference ki n yo x kuro nu y ki n wa divide by x oun lo ma lo se funra wa kan ma so x and y ni a le lo ina fun nkan to wa complex ju bayi lo bo mo ko di ko le ye wa dada ka kan ra fi se nkan kekere bayi awa na le ma se function ta ma pe loruko to n wa ta ma lo ninu excel wa.